Ọlọ́run ẹ jẹ́ kó dára. Àmín Jésù. Ẹ̀yin tó fi sílẹ̀ kó má bàjẹ́. Àmín. Afaya ilé yín lọ́wọ́. A fi ọmọ ilé yín lọ́wọ́. Àmín. Gbogbo ẹgbẹ́ òṣèré pátápátá káàkiri Nàìjíríà àti káàkiri àgbáyé àtàwọn tó wà bí àtàwọn tí ò sí ń bí. A fi wọ́n lé yín lọ́wọ́ àkúfà. A ò ní rí mọ́ láàrin rẹ̀. Àmín Jésù. Nínú ilé Osmond tí ń ṣe ilé Ọ̀ṣùmọ̀ àkúfà a ò ní rí mọ́. Àmín Jésù. Nínú ẹgbẹ́ òṣèré pátápátá látòrí aṣíwájú gbogbo lọ́gàálọ́gàá gbogbo àwọn mákẹ́tà àwọn pòdúsà nínú ẹgbẹ́ òṣèré mo ní àkúfà a ò ní ṣàbápàdé rẹ̀ mọ́. Lẹ́yìn eléyìí a máa wọnú ayọ̀ lọ. Àmín Jésù. Lẹ́yìn eléyìí a ò ní gbọ́ bànújẹ́ mọ́. Gbogbo ẹ̀dá tó fi ilé àtọ̀nà sílẹ̀ ayọ̀ lẹ máa délé. Àmín Jésù. Gbogbo ẹni tí ohun tó ṣẹlẹ̀ yìí tó bá nǹkan àbí méjì lára rẹ̀ ọ̀run kó dáwọ́lé yín. Àmín Jésù. Ọjọ́ èní a ò tún ní máa rántí ẹ̀ka àsunkún láíláí. Ìyàwó ọmọdéwọ́ yín gbogbo ìgbà tó bá ti ń rò wípé ká ní bàbá mi wà láyé ká ní ọkọ mi wà láyé. Ọlọ́run ẹ̀yin ni ọkọ aláìlọ́kọ ẹ̀yin ni bàbá aláìbàbà ẹ máa yọ sí wọn. Àdúgbò yà ò ní rákùfà mọ́ o. Ní mọ́gàjì a ò ní rákùfà. Gbogbo ọ̀dọ́ tó wà ládùúgbò yìí pátápátá a ò ní ṣe kádùrà ìtì lójijì. Gbogbo yín pátá lẹ máa dé bí ògo. Ilé la máa bá yín ṣí. A máa bá yín kó mọ. A bá yín yayọ̀ ìgbéga. A sì nílé Ọ̀ṣùmọ̀lé yín lọ́wọ́ lẹ́ẹ̀kan sí. Ọlọ́run ẹ̀ la ibẹ̀ kọjá. Látòrí akọ bí bàbá dórí àbígbẹ̀yìn Olúwa ẹ mú wọn lára dá. Ẹ mú wọn dúró, ẹ dáàbò bò wọ́n. Gbogbo àwọn kọ́dínétọ̀ ọjọ́ èní ẹ ò ní sọkún o. Ẹ ò ní rí ìbànújẹ́. It shall be well with our soul. Osmond Gbádébọ̀ Wálé Ọ̀ṣùmọ̀ lórúkọ Jésù. Oṣù láyà Jésù ó máa sun oorun ayọ̀. A ò ní pera wa fún ìbànújẹ́ mọ́. So shall it be. In the name of Jesus. Amen. Amen. A máa rán gbogbo wa wípé ní ẹ̀yọ kọ̀ọ̀kan ẹ jẹ́ ká máa sọ kándò wá sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́. But ẹ jẹ́ ká kọ́ fún ní 5 minutes rest. 1 minute, 1 minute. 1 minute silence. Àkáǹtì yìí ti wá dàrú finally. Nígbà táwọn ọ̀gá pọ̀ lẹ́yìn. 1 minute. Okay. Oya. May gentle, so right, perfectly. Ọ̀gbọ́n ìgbòtò ni. Wọ́n ní bọ́dá ń bá Yorùbá. Ọjọ́ díẹ̀ díẹ̀ ni. Ẹ má dúnà kándù sórí ìfìlẹ̀ ní ẹlẹ́ni o. Ẹ ṣe one after the other now. Tí wọ́n fẹ́ lọ pín in bẹ́ẹ̀ ni. Music. Ẹ máa gbọ́ ẹ̀rọ àwọn sọ̀rọ̀ within me. Don't know what to do. If I should smile through the tears, weep in solitude. Oh, I don't know what to do. No more. Though I know it's better on the other side, and I know it's peaceful in paradise. We are pained. You have to leave us this soon. Oh, we are pained. Enika ileriwo. Atapako sade. Ojú àwa ò darin náà kò. Yóò ṣe nígbà tó fojú kojú. A ó pàdé. A ó pàdé. Àjọ jìnnà síra. Àjọ jìnnà síra. Ẹ jẹ́ kí a tọ́lá sí káàdùn nítorí pé